Nile ise wa Omobaba Total Care Services a ma gba ni nimara lori ona ti o to lati lo eso jije ewe ategbo fi se iwosan awon aisan ti arun ti o ba nda mu ago ara ati tun ma lani loye nipa ona ti a fi le ri iwosan ati itoju to peye lori arun karun ti o ba nda ago ara wa laamu be ni a ma n toni sona lori ohunkohun to le fa idiwa iri oyun ni tabi se idena iromo bi be ba n ke fi ohunkohun tabi si akiyesi awon ami kan lago ara yin e pe Omobaba Total Care 0703 0743062 0805 144 8914 tabi 0026788015 lekan si fun alaye tabi igbani nimara lori aisan tabi arun to ba nda mo yin lago ara pe number yi 0703 0743062 0805 144 8914 tabi 0026788015 edan gbiyanju olohun oba lo ni wosan.